Alẹ́ o, ẹ kú òwúrọ̀, ẹ káàsán níbi gbogbo tí ẹ ti ń gbóhùn mi. Ẹ káàbọ̀ sí chánẹ́ẹ̀lì òkodoro lẹ́ẹ̀kan sí i, níbi tí a ti ń sọ òdodo nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ẹ̀ sọ pé ó tọ́jọ́ mẹ́ta, kódà kí n má bọ́rọ̀ lọ́wọ́ ná. Lọ́sàn-án yìí ni mo rí fọ́nrán kan tí ẹnìkan sẹ́ǹdì sí mi. Fọ́nrán yẹn ni mo wá fẹ́ kí gbogbo wa jọ wò, ká sì jọ yànnàná ẹ̀. Èwo lòdodo nínú ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ? Mo fẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ arákùnrin yìí, ká wo èwo lòdodo ńbẹ̀, ká sì sọ ọ̀rọ̀ tí a lè sọ nípa rẹ̀. Ẹ jẹ́ ká máa bá wa ká lọ. Ibi tí a máa ń lọ ní Kánà ní Galilee, òun ni láti lọ ibi tí Jésù ti ṣe iṣẹ́ ìyanu. Ibi tí Jésù ti ṣe iṣẹ́ ìyanu. Wọ́n fi bẹ̀rù wá, wọ́n wá ní ká béèrè ìbéèrè. A wá béèrè ìbéèrè lọ́wọ́ àwọn tí ń mú wa káàkiri. Ìbéèrè tá a béèrè lọ́wọ́ wọn ni pé, ẹ jọ̀ọ́ láti ìgbà tí Jésù ti délé ayé, ṣé kò ṣe iṣẹ́ ìyanu kankan yàtọ̀ sí èyí tá a wá wò ní Kánà ní Galilee yìí ni? Wọ́n ló ṣe. Ẹ ṣé, ẹ gbọ́, Kánà àti Galilee, níbi tí Jésù ti ṣe iṣẹ́ ìyanu, wọ́n ń béèrè pé ṣé Jésù olúwo ṣiṣẹ́ ìyanu kankan ni? Ṣé tòótọ́ Kìrìsìtẹ́nì ni arákùnrin tó ń sọ̀rọ̀ yìí? Ṣé Kìrìsìtẹ́nì lè béèrè ìbéèrè yìí pé ṣé jẹ́ lẹ́yìn iṣẹ́ ìyanu tó ṣe ní Kánà àti Galilee, ṣé Jésù ṣiṣẹ́ ìyanu kankan mọ́ ni? Iṣẹ́ ìyanu tí Jésù ṣe ní Bíbélì ó pọ̀, ó yamùrá, ó wo afọ́jú, ó lajú afọ́jú, ó jí òkú dìde Lásàrò ọjọ́ kẹrin, ó jí dìde, ó mú arọ lára dá, ó wo wèrè ara Gadara sàn, ó mú obìnrin onísun ẹ̀jẹ̀ rẹ̀ sì dá, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ó gbanilà, kódà ó kú lórí àgbélébùú, ó sì jíǹde lọ́jọ́ kẹta. Ìbéèrè yìí jẹ́ ìbéèrè tó funni lára láti máa sọ pé níbo ni àwọn iṣẹ́ ìyanu tí Jésù Kristo ṣiṣẹ́ nìyẹn ò ka bíbélì? Tó bá jẹ́ lóòótọ́ ẹni yìí jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé kò ti kà nípa iṣẹ́ ìyanu Jésù? Èéṣe tó tún béèrè ibi tí wọ́n kọ àkọsílẹ̀ àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe? Eléyìí jẹ́ ìbéèrè tó funni lára. Ohun àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí rè. Ìdàkejì ẹ̀wẹ̀, ẹ ń sọ nípa Kánà àti Galilee. Gbólóhùn tẹ sọ yìí ó ti jẹ́ kí a mọ̀ pé ẹ ti tàbùkù ẹni tó kọ Kùránì. Torí Kùránì ó sọ fún wa pé ibi tí wọ́n bí Jésù sí, kò tiẹ̀ dárúkọ Galilee, kò dárúkọ Násárẹ́tì, kò dárúkọ Kánà, kò dárúkọ ibì kankan. Ó ní lábẹ́ igi ọ̀pẹ nígbà tí ọ̀rọ̀ ibi ó tẹ ìyá rẹ̀, ó bọ́ síbi igi ọ̀pẹ, ó dì mú ògbọ̀n. Ṣé ẹ sì sọ fún wa ní Kánà àti Galilee lẹ lọ láti lọ mọ̀ nípa Jésù? Kí ló dé tẹ́ ò ṣe ìwádìí nípa Kùránì ibi tó sọ pé abẹ́ igi ọ̀pẹ tí a bí Jésù Olúwa sí? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A wá ní níbo ni àkọsílẹ̀ iṣẹ́ ìyanu yẹn wà? Níbo ni àkáǹtì rẹ̀ wà? Ohun tí wọ́n sọ fún wa ni pé inú ìwé tí ó pé ibẹ̀ ló wà, the complete book. Àwa wá ń ṣe kàyéfì pé complete book yẹn bóyá another new version of Bible ni. A ò fọkàn sí Kùránì o. A wá gbé Bible wa jáde, a wá fi hàn wọ́n. Wọ́n ní Bible kọ́ ni ìwé tí ó pè yẹn wọ́n nínú o. Wọ́n ní ìwé yẹn gangan. Wọ́n ní àsọtẹ́lẹ̀ rẹ̀ evidence ìwé yẹn gan. Wọ́n ló wà nínú 1 Corinthians 13:9. Àwa náà sì lọ síbẹ̀. Ká tó tẹ̀síwájú, ẹ sọ pé wọ́n sọ ní ìròyìn nípa iṣẹ́ ìyanu Jésù nínú ìwé kan tó pé. Ìròyìn iṣẹ́ ìyanu Jésù nínú ìwé kan tó pé. Tí ó bá jẹ́ Kùránì, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nípa rí ibi ìtàn ọ̀pọ̀lọpọ̀ sì máa rí pé Kùránì náà lè fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ni ìwé kan tó pé tẹ̀ ń sọ. Iṣẹ́ ìyanu wo ló wà nínú ìwé Kùránì tí wọ́n sọ nípa Jésù? Iṣẹ́ ìyanu tá a lè rí tó sọ náà ni pé ó sọ̀rọ̀ láti ọmọ òpóǹlo, ọmọ ọjọ́ kan, ó sì jí òkú dìde. Ó ṣe àwọn iṣẹ́ ìyanu kan, ó sì yí àwọn òfin padà. Àwọn ìyanu yìí láti nínú Bíbélì àti ìtàrí nínú Infantile Gospel of Thomas. Ṣé eléyìí náà lè fi sọ pé ó sọ ìwé kan tó pé, ìwé kan tó pé kò ìtàn Jésù ò pé nínú Kùránì? Tó bá jẹ́ orí ọ̀rọ̀ ìwé kan tó pé lè fẹ́ sọ, tó bá jẹ́ Kùránì lè sọ nípa ẹ̀ tí mo sì kó náà lè sọ nípa ẹ̀. Kùránì ò ṣe ìwé tó pé tó bá jẹ́ nípa ìtàn àti iṣẹ́ ìyanu Jésù. Kò tilẹ̀ sọ fún wa nípa iṣẹ́ ìyanu Jésù rárá. Àwọn ìta rí níbẹ̀, àwọn ìta ti rí inú Bíbélì ni, àtàwọn ìwé mìíràn tí àwọn èèyàn náà ti kọ tí wọn ti kà sí ìwé láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ṣùgbọ́n nígbà tí ìwé tí ó pé bá dé,
it is apart from you dopamine. He went to 1 Corinthians 13:9-10. Kò sọ pé nígbà tí ìwé tó pé bá dé, kí ló dé tí arákùnrin yìí, àgbàlagbà yìí, bàbá yìí, tí wọ́n ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tú, tí wọ́n ń lọ ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn. Bíbélì nínú 1 Corinthians, ó ti yà mí lẹ́nu pé Mùsùlùmí lè lọ máa kóòtù 1 Corinthians láti máa fi ìdí ẹ̀sìn Islam múlẹ̀. Paul ló kọ Kọrintì tí ẹ̀ ń kóòtù yìí. Ṣé Paul jẹ́ òjíṣẹ́ Ọlọ́run lọ́dọ̀ yín ni? Ìbéèrè yìí ló yẹ kí ẹ bá wa dáhùn. Ǹjẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni Paul tó kọ 1 Corinthians? Àbí Ọlọ́run kàn ń gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ ni? Ok, ẹ jẹ́ ká tẹ̀síwájú pé 1 Corinthians 13:9-10 sọ pé nígbà tí ìwé kan tó bá pé tó bá dé rárá. 1 Corinthians 13:9 ò sọ pé nígbà tí ìwé kan tó pé bá dé, ó ní àwa mọ̀ ní apá kan, àwa sì sọ tẹ́lẹ̀ nígbà ní apá kan. Nígbà tí tó pé ìwé bá dé, kò sọ pé ìwé, ọ̀rọ̀ ìwé kọ́ ló ń sọ. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ibẹ̀ yẹn fún wa. Ẹ bá ka ẹsẹ̀ kejìlá 1 Corinthians 13 yẹn, ó sọ fún wọn ni pé nígbà tí mo wà ní ìwé ṣe bíi nígbà tí mo dàgbà, mo fi ìwà ìwé sílẹ̀. Paul ń sọ fún wa, ó ní tẹ bá ka láti òkè wá, ó sọ nípa àwọn ẹ̀bùn tí ẹ̀mí wọn fi fún ni, ó sì sọ nípa ìfẹ́ pípé. So Paul sọ fún wa pé gbogbo àwọn ẹ̀bùn wọ̀nyí ló wà fúngbà díẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ó wà títí ayérayé. Paul sọ fún wa nípa ìdàgbàsókè nípa tẹ̀mí. Paul sọ fún wa nípa ká fi ìwà ìwé sílẹ̀ pé nígbà ó ṣe ẹ̀bùn tó ní yẹn yóò dópin o. O lè wo ẹni sàn yóò dópin, o lè sọ àsọtẹ́lẹ̀ o lè fìdí fọ yóò dópin, ṣùgbọ́n tí yóò lè mú wa rí ó tẹ́ bá lẹ́kẹsẹ̀ tó tó ní pé nígbà tó yẹ ẹ̀mí ó rí àlè bí mo ti rí gan. Nígbà tí a bá dàgbà nínú ẹ̀mí, ó ń sọ nípa ìdàgbàsókè nínú ẹ̀mí. Èyí ni ó péye nínú ìfẹ́ Kristi. So kì í ṣe pé ìwé kan tún ń bọ̀, ìwé kan kọ́ ló ń bọ̀, ohun tó pé náà ni ká dàgbà. Ó ní nígbà tí ẹ̀yìn bá dé ẹ̀kún ẹ̀wọ̀n gígùn Kristi, èyí ni ètò pé tó dé immaturity, ìdàgbàsókè nínú ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan nínú ara Kristi. Kò sọ pé ìwé kan tó pé kan tún ń bọ̀, àṣìtú ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tà. Ẹ jọ̀ọ́, mo lérò pé ẹ ò ní sọ báyìí mọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tó pé yẹn gangan làwa fẹ́ wá mọ̀ báyìí. Búlù ni, black ni, tàbí yẹ́lò tàbí gírínì, báwo ló ṣe tóbi tó? Wọ́n ní bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ohun tó yẹ ká béèrè ni pé láti bo ló ti máa jáde, ta la máa fi rán? Àwa náà sì béèrè bẹ́ẹ̀. Wọ́n wá sọ fún wa pé ẹni tá máa fi ìwé yẹn rán, ìwé wa tọ́ka rẹ̀. Látọjọ́ yẹn ni mo ti mọ̀ pé Kọ́lọ́run bá kó ṣe ìdáríjì fún mi, torí èmi ò gbà. Ẹni tá máa fi ìwé yẹn rán, ìwé wa tọ́ka rẹ̀. Ìyẹn ni pé Bíbélì tọ́ka Muhammadu. Níbo ni Bíbélì tọ́ka Muhammad? Ta ló sì tọ́ka rẹ̀ ńbẹ̀? Ṣé Ọlọ́run náà ló sọ ńbẹ̀ ni, àbí àwọn ènìyàn tẹ́ ẹ̀ sọ pé ọ̀rọ̀ wọn pé yìí náà ni? Ẹ ní ìwé wa sọ nípa ẹni tá fi ìwé yẹn rán, kí ni ìwé wa sọ nípa Muhammad? Ẹ fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ibi tí Bíbélì sọ nípa Muhammad, ẹ sọ fún wa. Kò síbì kankan tí Bíbélì ti sọ nípa Muhammad. Eléyìí jẹ́ ìṣòro fún àwọn Mùsùlùmí tó bá ń fẹ́ lo Bíbélì láti fi fìdí ìránṣẹ́ Muhammad múlẹ̀. Ẹ ò ní Bíbélì, kò ń ṣọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì ó ti ní àtakò, Bíbélì ó ti ní ọ̀rọ̀ àbùkù, Bíbélì ó ti ní ọ̀rọ̀ àlùfànṣá. Ṣùgbọ́n nínú Bíbélì gan láti máa wá ibi tí a ti fi ẹ̀sẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Muhammad múlẹ̀. Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí kò bára dọ́gba. Bíi kí a máa sọ pé ìwé Ifá kì í ṣe ìwé Ọlọ́run. Àwọn òrìṣà, àwọn abọfá, àwọn oníṣẹ̀ṣe, àwọn olókọ́. Ṣùgbọ́n ká tó máa ní ó sì sọ̀rọ̀ nípa Jésù Olúwa. Kí a má rí ní alàgbà Paul wí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Pé lẹ́yìn Jésù òjíṣẹ́ mi tún bẹ̀. Mi ò gbà pé lẹ́yìn Jésù òjíṣẹ́ mi tún bẹ̀. Àmọ́ ìgbà tí a rí. Ẹ ò gbà pé lẹ́yìn Jésù òjíṣẹ́ mi tún bẹ̀. Kì í ṣe nípa ìgbàgbọ́ yín. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni Jésù Olúwa ní èmi ó rọ yín lọ gẹ́gẹ́ bí wòlíì, ń rọ yín lọ gẹ́gẹ́ bí òjíṣẹ́. Jésù Olúwa ní àwọn òjíṣẹ́. Súra 36:14 sọ nípa àwọn òjíṣẹ́ mẹ́ta tí Ànọ́bì Ìsá rán. Kí lẹ wá ń sọ pé yìí ò gbàgbọ́? Kì í ṣe nípa ìgbàgbọ́ yín, bí kò ṣe nípa ọ̀rọ̀ tí Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run sọ. Kùránì yìí náà fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé Jésù Olúwa ní àwọn òjíṣẹ́ tó ránṣẹ́, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó rán níṣẹ́. So tẹ bá wá sọ pé yìí ò gbàgbọ́, ìgbàgbọ́ yín kọ́ kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ ni? Ìgbàgbọ́ yín wù ibi tó bá wù oníkàlùkù lè gbé ìgbàgbọ́ rẹ̀. Ṣùgbọ́n n ta gbọ́dọ̀ tẹ̀lé ni tí Bíbélì sọ. Àwọn ènìyàn wà tọ́lọ́run ránṣẹ́ títí di èní, lọ́lọ́run rán àwọn ènìyàn níṣẹ́. Òjíṣẹ́ sì wà títí di òní.
ti o ba so jise mo a je pe olorun ti ku niyan so olorun si imran awon eniyan nise leni lo lati ti aye o fi pare olorun ran awon eniyan nise e je ka tesi waju evidence ti won so fun wa pe ojise yen o ko ni mo oko ko ni mo oka a ma so fun pe ko ma ka o wa si ma so pe emi ko mo iwe ka a si ri life ta si ri ninu Isaiah 29 verse 12 ta si ri nbe pe a si fi iwe na iwe complete book yi a si fi fun eni ti ko mo iwe a si wi fun pe ka yi o nsin wi pe emi ko mo iwe ka Isaiah 29 verse 12 won fi Isaiah 29 verse 12 ibe ko lo ti bere e ka lati verse 10 e ka 11 e ka 12 te ba ka verse 11 re verse 11 re so pe a si fun a ti fi edidi iwe na a si fun eni to mo iwe ka sugbon ko si le ka nitori pe kini a ti fi edidi ta le niyan o ti verse 12 ba je Muhammad ta le ni akoko ta fun ti awon eniyan lo fun o te ba ka ese yen dada bibili e ka bi o se ko sile ni ki se pe a ti so pe bayi lo se ri e wa sare fi oro ti yin se la fi bo sinu oro Olorun rara o oni a si awon eniyan si fun awon eniyan si fun a je pe to ba je Muhammad loro yen ba wi a je pe awon eniyan lo fun Muhammad ni Qurani e se ti e je ka mo pe ojise ti ki se ti Olorun ni Muhammad to ba je awon eniyan lo fun Muhammad ni oro te n pe ni iwe pipe Isaiah 29 verse 12 ko je nipa Muhammad dara rara a fi edididi eni to le ka ati en ti o le ka ko le ka to di pe kini ati fi edididi eni to le ka o le ka eni ti o si le ka na o le ka to di pe ko mo ka iwe iran ti o n bo wa sele ni ko n se nipa ti Muhammad e je ki wa so fun yin ni sura 96 ti ati koko fun ko se pe ariyanjin wa lori eleyi pe awon kan ni ki se sura 96 ni ifihan akoko ka gba pe sura 96 ni ifihan akoko ti a fun Muhammad angeli yen wa ko ti e pe lara ni angeli eni yen wa o fun lo ko se ya ka ikra Muhammad ni kini mo fe ka what shall I read kini o fe ka ko si nkan to fe ka won fun ni iwe kokan ninu Quran e fun mi ni aya Quran to pe won fun Muhammad ni iwe e ba ti se tan bi ateyin na ba ri video yo da mi lo iwe wo nbo lo wa nu Quran ni pe a fun Muhammad ni iwe o tori pe ko le ka oya ko si le ka rara o ni ikra recite ma wi tele mi abi ka a o fun ni iwe kokan ko si akosile bi tan ti ni won fun Muhammad ni iwe ninu Quran e je ka tesi waju iwe yen to pe yen ti se ale Quran ti won si firan ojise la anabi Muhammad mo ti won firan won fi bo se ju bibeli lo han wa o ama ta lo fi bi o se ju bibeli lo han yi se awon eni te n bi se awon muslimi le n bi ni abi awon ju se ju kan a le ma so fun yi pe Qurani ju bibeli lo e je ka mo awon te n bi roro yen lowo mu e je ka mo bi a le mo iru eda ti won je ati ohun ti won gbe lowo pe bibe Qurani o ju bibeli lo lona wo mo lero pe àwọn mùsùlùmá sọ pé ọlọ́run ló sọ tora kalẹ̀ àti injila kí lóde tó wá máa sọ ìwé kan kalẹ̀ tí ò wá ju àwọn ètò ti sọ kalẹ̀ lọ ẹ fi hàn níbi tí Kùránì ti sọ pé o Kùránì o mo sọ kalẹ̀ o ju ìwé tí mo ti sọ kalẹ̀ síwájú o ju wọn lọ bí àyà yín bá wà ẹ fi hàn mi ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kò tí ì sàǹfààní yẹn fún un lásìkò yìí gẹ́gẹ́ bí àánú ọlọrun ó dàbí pé ẹ ṣàkíyèsí pé wọn fẹ mẹnu dúró ńbẹ àwọn ẹni yẹn tún ní kọńtẹsì wájú ẹ jẹ ká máa bá lọ. ara ń dọpọ ẹ báyìí torí àsìkò gẹgẹ bíi kádàrà ọlọrun ọba ọlọrun ọba wa kádàrà a rí evidence bíi méjì kan tó máa fi mọ pé n tà ń sọ yìí kì í ṣe. a fẹ́ rí evidence méjì tí Kùránì fi ju bíbélì lọ ẹ jẹ kí wọn mú àwọn evidence yẹn àwọn ẹrí yẹn tó dájú ṣáká yẹn wá a fẹ gbọ ẹ jẹ ká máa bá wa ká lọ mo lérò pé ẹyin tẹ ń wò mí nílé ẹ ń gbádùn àlàyé àáfà yìí. ṣe pé ìṣòrí mo gba islam ni mo á fi ń sọ láti lè boost evidence gan tí wọn náà lè lọ sí. ẹ jẹ ká rí. àkọ́kọ́ Kùránì tí mùsùlùmí bá ń sọ pé òun lọ̀gá gbogbo ìwé èmi náà ò gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi ò tiẹ̀ gbà pé ìwé ọlọ́run ni ká má ti wá sọ pé bóyá ọ̀gá gbogbo ìwé. àkọ́kọ́ tí Kùránì tó fi ju bíbélì lọ ìwé apá kan ní bíbélì
Bibeli na lo toka re mi ko wo ni bo ni Bibeli so pe emi o iwe apakan ni mi rara o Bibeli o pe rara ni iwe apakan e nsi oro Olorun tu e lo oro Olorun Olorun ko le ba ife ku fe ara ti yin mu Bibeli o pe rara ni iwe apakan asitu latodo yin ni sa akoko alikurani to ba nroyin Olorun oba ko si asise nbe ko si asise nbe nje Olorun oba le ni ite tawon angeli mejo ma gbe sura 40 aya 30 on so ti mi ba sasise se Olorun le ni ite tawon angeli mejo ti won ma gbe kiri nje Olorun le ni ese abi ojugun se Olorun le ni ojugun alaye ajupeju Olorun le ninu Qur'ani o ko si sasise nbe e si gba yin gbo to se ka tesi won àmọ́ tí bíbélì bá ń ròyìn ọlọ́run ọba a máa rí fọ́ọ̀tì níbẹ̀ o ẹ jẹ́ ká rí àwọn fọ́ọ̀tì yẹn lẹ́yìn ìgbà tí mo gba ẹ̀sìn islam mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ bọ̀ ẹ ti di mùsùlùmí ẹ sì bẹ̀rẹ̀ bíi pé kìrìsìtẹ́nì ni yín ẹ fẹ́ wá wò pé ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká ẹ ṣẹ̀ṣẹ̀ kanjú abẹ́ǹkò ni pé mùsùlùmí ni yín nígbà tẹ́ di mùsùlùmí ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n ti fi àwọn súràsì kan hàn mí. Àwọn súrà ta lè máa fi kírun lẹ́yìn fatiat. Wọ́n ti fi hàn mí tèmi náà sì ha sí. Àwọn súrà ta lè máa fi kírun lẹ́yìn súrà tó lè fatiat. Ta ló ń jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín. Súrà tó lè fatiat tẹ́ sọ yẹn. Mo lérò pé Ọlọ́run ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ta ló ń sọ pé ní orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àti àjà àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run náà ló ń sọ pé lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àti àbá ojú àjàkẹ́ àṣàkẹ́ ọ̀run àbí. Kò sì sí àṣìṣe ńbẹ̀. Ọlọ́run náà ló ń sọ pé ìwọ nìkan la jọ́sìn fún ìwọ nìkan la fèyìn fún Ọlọ́run náà ló ń sọ yẹn tó ẹ jẹ́ ká tẹ̀síwájú. Orí tí mo sì há sí orí à gbàtẹ́ pé mò ń há Bible sórí mo wá ní ṣe ní há sí orí gbà tí mo sí. Ní yá Bíbélì sórí kọ́ ló sọ ní dọmọ Ọlọ́run ní àwọn èèyàn há ifá sórí kò ní tu mọ̀ pàápàá mo ní àwọn èèyàn tó mọ odù ufá lórí ṣé o ti wá sọ odù ufá di ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo ní àwọn ènìyàn tó mọ àwọn ìwé tán lè ka ìwé lórí ìwé kúmọ̀ lórí kọ́ ló jẹ́ kéèyàn jẹ́ ọmọ Ọlọ́run. Ìdí la fi mọ̀ pé ìgbé ayé yín funi lára láti mọ̀ ṣe ọmọ Ọlọ́run ní tòótọ́ kẹ tó di mùsùlùmí ẹ̀kan há Bíbélì sórí ni kì í ṣe pé ẹ ní ìgbàlà. Láti gba islam láti máa kírun àkọ́kọ́ nínú súrà kan tí Ọlọ́run ọba tó ti sọ ayatu kò sí ìrù ní súrà yẹn tí Ọlọ́run bá ti sọ pé látàrúsíw sì ná ti wà lànà mi làmọ́ fi ọba yìí tẹ bá lọ wo interpretation ẹ ó túmọ̀ sí pé ọba yìí ó lọ gbé kìí sùn kìí. Ẹ̀yin náà gbọ́ ọba yìí ta ló ń sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà gbọ́ tẹ̀ ń sọ lẹ́nu ara yín Ọlọ́run ló sọ kalẹ̀ tó wá ní ọba yìí Ọlọ́run náà ló tún sọ pé ọba yìí ẹ̀yin lẹ̀ kàn lárúbáwá yìí náà lẹ̀ tún fúnra yín nǹkan ẹ̀ tún náà ẹ̀ ní ọba yìí Ọlọ́run fúnra rẹ̀ ló sọ pé ọba yìí àbí èmi ọba ọ̀rọ̀ yìí ṣé kìí ṣe àbùkù báyìí àfa. Kìí sùn kìí tó gbé o a máa kúkún lè ṣàbòsí Bíbélì náà ròyìn Ọlọ́run ó ròyìn Ọlọ́run àmọ́ Bíbélì ṣe ròyìn Ọlọ́run bá ẹ̀rí mistake mẹ́. Bíbélì sọ nínú Psalm 44:23 ó ní jí èé ṣe tí wọ́n ń sùn Olúwa Psalm 44:23 ni ó ní jí èé ṣe tí wọ́n ń sùn Olúwa. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ díẹ̀ níbí jí ẹ rí pé wọ́n tún ń demonstrate ẹ̀ wọ́n fọwọ́ lu èèyàn nígbà tí wọ́n jí èṣe tí wọ́n ń sùn Olúwa ṣe rí gbólóhùn yìí ó jẹ́ gbólóhùn ẹni tó kọ sáàmù yẹn ó jẹ́ gbólóhùn ẹni tó ń retí ìdájọ́ ẹni tó ń retí ìdáláre ẹni tó ń retí ìgbéníjà ṣùgbọ́n tí ìgbéníjà yẹn lójú tiẹ̀ tó ti pẹ́ ó wá ń fi ìfi ojú ènìyàn gbé pé ìrètí tó ń retí ó ti pẹ́ ó a kà sí bí ìgbà tí ènìyàn sùn pé mo retí nǹkan báyìí gẹ́gẹ́ bí ká fi ṣàpẹrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ta wà yìí a retí kí olórí orílẹ̀-èdè wa ṣe àwọn nǹkan fún wa ṣùgbọ́n àwọn nǹkan yìí ò tíì tẹ̀ wá lọ́wọ́ bí a ìdíwọ́ yẹn látọ̀dọ̀ wa ni o àwọn ò mọ̀ àwọn èèyàn pẹ́ pé president wa ti sùn president wa ṣe ṣó sùn ni ṣùgbọ́n torí pé àwọn ìlérí yẹn falẹ̀ àwọn ìlérí yẹn ò tíì wáyé ló ṣe ní jí máa sùn àwa mọ òun ló ìdí tí ìrètí yẹn ò fi wáyé ìdí tí ìlérí yẹn fi falẹ̀ n ò béèrè ṣùgbọ́n torí pé ó ti lo gbólóhùn jí máa sùn
e ti gba pe o tabuku Olorun sugbon gege bi akole awa mo pe awon eniyan lo ko bibeli won ko lati je ki oye ye wa pe nigba ti awon eniyan reti igbenije Olorun nigba ti won reti idaju Olorun lori awon ota won nigba ti won reti ki Olorun da si oro won ti awon ileri yi nfale lo lo gbolohun yi lati fi se apejuwe lona ti o gba yi awon eniyan ki se pe Olorun o sun bawo la se mo pe Olorun o sun ninu Psalm kan na lo ti so pe Olorun ti npa Israeli mo Psalm 121 verse 4 ki sun be ni ki to gbe sa wa so pe oro Olorun ta ko ra won bi ni rara o ele je ka mo pe I to nso nibe yen o fi n salaye pe ileri ti nfale Oluwa oro ta le gba tu si niyan je ki ileri re ya kokan je ki n ri imuse ife re lori awon ota mi je ki n ri awon ileri to ti se fun mi lori aye mi ni kokan in to n tumo si niyan ki se pe Olorun sun Psalm o so pe Olorun sun asetu ati asegbo ti yin je ka tesiwaju Olorun ni sun ton ji ni tabi bo emi mo ko se mistake yen niyan na ama e ma ti je ka lo sile ikeji ale Kurani ko si alo fasha ninu e mi gbo ko si kini e ma tu so be mo sa ko si kini e je kin gbo nte te fe so dele na lati bere re titi de pari amo bibeli alo fasha nbe nibe tin ba soro iwo to ngbo mi to ba doubt mi lo sinu Solomon 7 verse 6 wa ri nbe pe o ti ni ewa to o ti ti dara to iwo olufe mi ninu adun ife iduro re ida bi ki ope ati omu re bi siri eso ajara to se ka gba pe nitori pe orin Solomon so nipa oro olufe re to si n sapejuwe iya ara re o ti je iwe ti ki se oro Olorun abi oro alufansa ni ti ka gba be te ba ti gba be a je pe Qurani owo yin na e sonu sigbo e o ni gbe dani Surah 78 verse 33 o so nipa awon obirin ti omu won duro dede tan je ogba tan je egbe Surah 56 verse 37 so nipa Uruban and Traban so nipa awon obirin ti won o je asewo ni tan je egbe tan si je according to bi awon tafsiri yin se so emi ko mo kuku so bi a ka farabalẹ gbọ nti afa so nipa Surah 56 verse 37 ta gbọ nbi a le ri pe ki se emi ni mo ntu e je ka gbọ nti ustaz yin so e je ka farabalẹ sometimes to say, you know, the entire detail, because brothers might say, you know, tonight I won't sleep. Allah says Ruban Atraban, Allah says Kawaiban Atraban. These words have deep meaning. These words have deep meaning. Sometimes if you were to read the Arabic language in depth, you would actually blush whilst reading the meaning. You know, subhanAllah. Describing the movement during a sexual act. Ten gbọ́ ti afa yẹn sọ o ni Urubana Traban ṣàlàyé ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin èmi kọ́ mo sọ Mufti Menk òun ló ń sọ ta bá ní Mufti Menk ń sọ ìsọkúsọ lóyàpọ̀ Mufti Menk ni ó ń ṣàlàyé Surah 56 verse 37 fún abi ta wá ni ká gbàgbọ́ nínú àwọn méjèèjì báyìí. Describing the movement, oh, there is a word, subhanAllah. Describing the perfect shape, subhanAllah. Elasticity. Describing elasticity. Very, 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 very,
kò wá mi fẹ kí fídíò yìí kò púpọ ẹ jẹ ká máa bọ ọrọ àfa lọ ọrọ alufanṣẹ abẹ nínú kurani o mo lè fún yín láì mòye ṣùgbọn ó ṣeé ṣe ẹ máa pé kò sí bẹẹ directly tẹ ẹ bá wà lọ wo tẹfsírì àlàyé nípa ayé ìdí tán fi sọ kalẹ lẹwàá rí pé ilé ìkọjá ro alufanṣẹ.
Eje ki wa da yin lo ni pa the Song of Solomon. Orin Solomon ton so nipa ololufe. Solomon ni nko so nipa laarin ohun atawon iyawo re. Gege bi ati mo pe iyawo to fe opo. Gege bi Kurani no si o si fidi e mule. Ke nu tafsir yin pe o fe yawo iyawo re sepo. Be na ni Bibeli na se so. Ko da Kurani nbe yin. Te ba si fe ni o ta Kurani mu eri le wa. Eleyi yin sapere oro ti Solomon so ko lawon iyawo re sapere Christian ti ijo re bi aro afiwe afiwe tara wa afiwe le lo wa afiwe nipa Christian ti ijo re ife to wa laarin Solomon ati awon iyawo re be na ni ife to wa laarin Olorun ati ijo ti Jesu fi eje re ra ko nse oro olufansa ibi ti e fi gbe oju ti e fi oju ara te fi wo lo je ke ma pe ni oro olufansa e fi alaye sura 56 sura 37 bi ustaz mink to nso fun wa pe awon obirin ti oyo to jinle ibalopo laarin okunrin ati obirin ni aya yen salaye biya iyen o nse oro alufansa sura 78:33 to so nipa awon obirin ti omo odode to se je ogba iyen o nse oro alufansa mo tun le fun yin lai moye ti je mo pe ni ijoba orun won o ni won fun wa ni bangus ta o fi sowo wa e mo ehn e bi lo awon stars e mo pe to ba de ni ari pa ni alijona a ni awon iyawo 72 ati omo odo 80,000 kilode sogun laye ni kila kilo kina shawon se olohun ta fi le somo odo olohun how ni omo obirin ta jo ma yi kitikiti lori cushion ta rogbo kule won lori eleyi o se so ku so loju ti yin abi bi e ti kade be ni e tesi waju mo ni emi ogun opelo emi o di e ka re mu pelu nisinsin omo re pelu yo dabi siri ajara 6 to 8 ni mo sese ka yo wa ma ka lati pass 11 lo mo le fi bible nsin ki ma gbe ko ma wo bible nbe lo mi ko ma wo lo Solomon 7 verse 6 to verse 8 ati verse 11 to verse 12 iwo to ngbo mi o le so pe ise alufasa pe ka ka siwaju ka le mo boya alufasa lo ma yori si a gbo ti e ja wa ka siwaju bayi Solomon 7 verse 6 to 8 ni mo kokoko ka jawa ka verse 11 oni wa olufe mi je ki a lo si papa je ki a wo si ile ti won ni je ki a didi lo si na gbaja ni kutukutu je ki a wo bi aja ruwe bi tonu aja rabala ati ki po mi ti di ko orudi nitori pe erongba okan yin ni pe ki bibele sha so ku so orudi o tonna ki se pe oru die wo mo se dide tan sapeju irara o ase ri bayi se ri pe ni yi won loye oro olorun ko to lohun di musulumi se oru di ni te ba ti ka ni yoruba se be ka ni ede english ede yoruba ti yin le tun shitu bayi ka to wa so english a eleyi ti ni loju pupo oru di ko oru di o yo itana o yo iwe oru di tawon yan ri pe ah iwe ko ti fe mu eso gidi jade ni beli mi o ti fi ife mi fun o ma sabosu iwo to ngbo mi loju ti yin sa lele tabi ki sa le fa sa Solomon 8 verse 8 Solomon 8 verse 8 o tun fi kun legbe o ni awa ni arabirin kekere kan ohun ko si ni omu ki la wa yo se fun lojo ta wa ba fe fe mo ti salaye fun yin awon oro afiwe ti bibeli lo niyan o si n pa owe fun wa ni ko nso ki se so ku so wa isokusoko alaye re mo ti se fun yin lekan yin mo si fun yin lawon aya to so nipa omu to ba je bi o le so nipa omu le se so pe aha iwe to ba so nipa omu agburo so nu e je ka so Qur'ani ni tori sura 78 verse 33 so pe awon obirin to duro dede to mu voluptuous breast omu to se dede ton si je ogba ton je egbe ki la fe se si yen oro omu ko ki le te wa gba Qur'ani gbo to ba je bi le sosokuso nbe ninu Song of Solomon yi kan na Solomon 5:16 let's so pe ah eh ibe loruko Muhammad ma Makumadin kilode se so bu so wa nbe lolorun tu wa fi oruko Muhammad si eleyi o je ka mu bi igba ti yan se sege sege le mi fe pe e ka tese wodu ke yen ki yen se ka lufa sa tun ko niyan alqur'ani e ma so be oro re ki alqur'ani ki ta qur'an mo le fun yin ni aimoye bi ti qur'ani ti ka e je ki fun yin lapere yen kan sura 19 verse 17 o so wipe angeli kan lo ma maria so
Surah 3:45. O so wipe angeli pupo ewo la gba bo nbe ati be be lo mo le tani baba Maria o to bi Jesu se baba Mose na ni iyan soro atako ko tako itan ko tako un ta mo ti gbogbo aye mo pe baba to bi Mose ko lo bi Maria ṣugbọn Qurani so pe o na ni e anti aburo Mose ni Maria to bi Jesu Oluwa Muslimani awusubilai gidi leleyi o oro alufansa gan leleyi to ka pe Ali Qurani oro re ki ta Qurani won kin to danu duro Qurani to ba ni baro yen Olorun ko si mistake nbe e ma so be Qurani to so pe Olorun ni ojugun Qurani to so pe Olorun ni ite tawon angeli mejo yo ma gbe kiri yo gbe ite re Qurani so pe ngba t'Olorun da aye tan ogoki lo si orun ti iyin un se oro loju tin nisin alufansa ni tori pe gege bi Qurani gege bi gbagbo awon musulmi Allah o ni ese ko ye ko ni part kokan ko ni eya kokan ko ni nkan ta le sapeju rara ṣugbọn Allah fun rare sapeju rara re eleyo soro alufansa bi ti soro to abuku rara ele kare amo bibeli mi se kin bembe ta ba ti kirun tan wẹ́ẹ̀rí pé gbogbo mọ́ṣáláṣí ni wọ́n fi àwọn nǹkan ta máa ma ké gbogbo tẹ́ máa rìsáìtì yẹn níbo lẹ ti rí tẹ́ bá ti kírun tan irun yẹn níbo lẹ ti rí wákàtí márùn tẹ́ ń kí nínú Qurani wo lẹ ti rí ẹ lè fihàn mí bí àtẹ bá free video yìí ẹ fihàn mí pé wákàtí márùn ta kí o aya Qurani ta ti rè ẹ rí na ń ẹn. Lára wọn là ń pè ní láìláìláìláò ká máa ma fa wáádà wúlá ṣẹ̀ríkà láò làwúlí múlíkì wà láwùlí hamdu wà wá alákùnrin ṣe ń kọ̀dé nígbà tí wọ́n á lọ wò túmọ̀ rẹ̀ lábẹ́ ntọ́lẹ̀ mọ́ gbogbo mọ́ṣáláṣí yẹn tó ń gbé kọ́ mọ́ṣáláṣí ó ń túmọ̀ sí pé wà wú alákùnrin ṣe ń kọ̀dé tó túmọ̀ sí pé gbogbo agbára yẹn yẹn abẹ́ ẹ̀tọ́ lọ́wọ́n ọba láàlú wa Qurani ó ròyìn ọlọ́wọ́n ọba tó sì kílẹ̀ à ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni ò sọ pé òun gbà níbo ni Bẹ́ẹ̀ni sọ pé òun gbà abẹ́ yìí lẹ̀ ń fi ọ̀rọ̀ ara tiyín èrò orí tiyín lẹ̀ ń fi sí Bẹ́ẹ̀ni ò sọ bí kankan pé èmi ò gbà kò sí Bẹ́ẹ̀ni sọ bẹ́ẹ̀ èrò orí ara yín nìyẹn àbí ìrònú tẹ́ ẹ fẹ́ kí Bẹ́ẹ̀ni sọ lẹ́yìn sọ jáde lọ́kàn yín yẹn lẹ́nu jáde. Èmi kò gbà fún Qurani tipátipá òun náà fẹ́ ròyìn ọlọ́run báyìí ẹ wá ogún ṣe ròyìn ọlọ́run nínú Genesis 32:24 lọ́wọ́ sọ ẹ́ nìyẹn ó ní jacob ja ìjàkadì pẹ̀lú ọlọ́run jacob ó ja ìjàkadì pẹ̀lú ọlọ́run kò sọ léèfé ó fi subtitle sí tó tì kí ẹ̀ kó lè mọ̀ pé òun mọ tóun sọ jacob àtọ́lọ́wọ́n bá ja ìjàkadì ní verse 27 Genesis 32 ó wá ní ó sì bí i pé kí ló kọ rẹ ó bá ọlọ́run ja ìjàkadì ó bá ènìyàn jà àti ọlọ́run ó ní àlàyé rẹ̀ lẹ́ẹ̀ béèrè tán bá ní jacob ẹ̀rí nínú oyún ló ti bá arákùnrin rẹ̀ ja ìjà ó dì lẹ́sẹ̀ títàn fi bí wọn ló bá ja ìjà káàdì wọn pè ní ajínilẹ́sẹ̀ nígbà tó ń sì rí àwọn nǹkan ìgbé ayé tó gbé ó wà ní ibì kan tán pé tó sùn tó fi òkúta rọrí láńgẹ́lì olúwa ti yọ sí ìyẹn sì bẹ̀rẹ̀ ìlọ́wọ́ rẹ̀ pé kí ni orúkọ rẹ̀ òun ló bá wọ̀ ìyá ìjà káàdì láti jẹ́ kó di alábùkún fún òun náà rí pé gbé ayé tí mo gbé yìí kò tẹ́ òun kan fún rẹ̀ lọ́rùn àfi kó tó bá bùkún fún mi lè jí olówó nínú tába wo gbólóhùn nínú islam ẹ máa ń jihad àwọn mùsùlùmí ara ò ká pààyàn kọ́ ni jihad ṣùgbọ́n ká ṣọ́gù ó lè jẹ́ nípa ká fọ̀rọ̀ sọ̀rọ̀ ó lè jẹ́ nípa ká wá láti ibìkan lọ sí ibìkan jihad ni ṣùgbọ́n àwọn boko haram wọ́n sì bẹ̀rẹ̀ sí nípa àwọn aláwọ̀ ṣe jihad gẹ́gẹ́ bí surah 911 ṣe sọ pé tó bá ń ja ìjà sí tọlọ́run wọn lè pa ọ́ ìwọ náà sì lè pààyàn so bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe wá ń tú ọ̀rọ̀ ọlọ́run báyìí pé torí wọ́n ti ní jacob ó bá ọlọ́run àti ènìyàn jà ó sì ṣẹ́gun kí lóde tán fi ló ṣẹ́gun ni pé ó di alábùkún fún tí n bá ń béèrè nǹkan lọ́wọ́ ọlọ́run nísìn tí n bá ní ọlọ́run ṣe fún mi ìjàkadì nìyẹn nínú àdúrà mo lè wọ̀ ya ìjàkadì pẹ̀lú ọlọ́run nígbà tí ọlọ́run bá ṣe nǹkan tí mo fẹ́ yẹn mo ti ṣẹ́gun ni kìí ṣe pé bíyá ó yọ ẹ̀ṣẹ́ ti ọlọ́run ẹ má gbàgbé nínú àdítì yín mose aran ikú sí mose má fẹ̀ṣẹ̀ yọ ikú lójú ikú ní láti sá padà ẹ tí ìbá pàdé nínú àdítì ikú sá lọ ikú ó fi ẹ̀ṣẹ̀ yọ láì ṣe táìsìn ó fi ẹ̀ṣẹ̀ yọ ikú lójú
iku si sapada usalo eti bagbe nu adi ti ti muhammed ti mose owe to fi aso le soru apata apata si gbe aso mose o si saro lele lai se usain boat mose lati ma sa lo kawon yo le ri ala fe fi asiri han pe mose je eni to pe koni alebu ni nkan omokunrin re awon eleyi e ri alebu kokan ni bi ele abi ṣugbọn e le ma toka si awon ti bibeli bi to ti ni pe ka e mu ito ketekete yin se alebu bi to ti ni pe te ba ti mu eso ope te mu meje ati oyin ogun kan o le ran yin afsasi kan o le ran yin eyi o se asiran lo bi to ti ni pe omo obirin o nkan omo okunrin nkan tan fi nse iba o mi logbologbo n jale laya obirin ati eyin okunrin ohun lo ndi awe inde eniyan eleyi soro oro ipaje bi to ti pe enikan koja lo o si ribi ti orun ti wo sinu omi gbigbona eleyi o se oro idibaje sura 18 verse 86 niyan ibi to ti so pe so dukani okunrin to ni iwo meji o ri nibi ti orun ti wo si abi omi gbigbona ibi to ti so ninu aji to so pe muhammed so pe alorun ma nwo sabe ite ala ninu omi to ba ti wahala ni wa ase fun pe ya jade pada to ba ya koni jade bo se njade mo yo lo jade ni iha ida odikeji nigba nu pin yode eyin ori le bi oro alufasa ile je mo fe ke bi e ti se research debe mo fe ke se wadi awon kan ti mo so ke si je king boys te ba ti ri response mi yi won si dan se mo ko so ku so ni so ku so ko to ba je so ku so ni a je pe e ti tabuku en to ko Qurani to ni bi kan wa be sura 5116 ba sha se ala so pe o n bi Jesu lere pe nje iwo lo so fun awon eniyan re pe kon mu oni Olorun ati iya re leyin emi ala ibeere ko yin ninu waya kan ninu Qurani bi 28 or sura 20 or sura 7 ni mo to je nbe sugbon wa ninu Qurani to so pe kini wa lowo re ngba ti ala n beere lowo Mose ala ibeere yen o se beere to abuku abi sugbon ba ti Olorun beere ta ba n beere won pe kan ni re tori ka ko se beere ti o nilo idahun la n peru e ti se pe Olorun ogun Olorun n beere o fe ku fenu ara e dan e ri ninu Genesis Olorun beere lowo Adam pe nje o ti je se Olorun mo bo ti je ni Olorun beere lowo Kain ni pe arakunrin re n ko se Olorun mo bi tarakunrin re wa rara awon beere la pe ni re tori ka question ko nilo idahun to Olorun ti mo idahun re ṣugbọn fe ke ni e fenu ara e jewo o fe ke ni yen o rira re he so ti yin e n se oro Olorun tun ni sa iyẹn bu Olorun ba ko beere se royin re o wa ni Jacob ni Genesis 32 verse 7 ni mo ka yi o oun wa ni ani pe oruko re ni Jacob mo bi ko se Israeli nitori iwo ti ba Olorun ati eniyan ja o ni o ti ba Olorun ati eniyan ja ati won bi je o da pa ti gbo o ni lati gbo orun tan o ni obo Olorun ati eniyan ja nti ta ba lo ka aya yin daada abi ese oro Olorun yen daada e ona ni aya ni verse Hosea 12 verse 4 o ṣalaye e wo o ni he struggled with the angel and overcame him he wept and begged for his favor se o ba angeli na ja o si ṣegun re o sunkun o si bebe fun oju rere he found him at Bethel and talked with him there o ba pade ni Bethel ni belo ti ba soro o bere fun oju rere o bere fun anu lodo angeli oni angeli oluwa lo ba pade olubere lo bere ran lowo lowo titi tangeli fi ji oruko re pada mo an pe ni jale ni afa te ba ri fonran yi mo fe ke da mi lo se le je ka se itakurọsọ emi ati yin ke bo si bombo ka jo soro mo lero pe e loye nipa bibeli e si loye nipa Qurani inu mi adun te ba le se le mo pe yin nija ni Olorun o si ran yin lo mo fe ki a jo jade ka jo soro to ba ye ko lo to le ni gbe ododo dani gege be se so mo va tun bere bere lowo yin pe bawo ni a se ri oruko Israeli Qurani ma so pe banu Israela ibi kan te so pe Israela bawo loruko yin se jade se ti le mu ti bi ẹ̀ka tà tí ó ṣẹlẹ̀ tí a fi yí orúkọ rẹ̀ padà ní bí Qurani ọ̀mọ̀ràn ti sọ fún wa àfà ẹ jọ̀wọ́ tẹ bá fẹ́ gba islam ẹ lẹ gba islam fúnra ẹ rò lọ́kàn ara pé òun ló tẹ yín lọ́rùn kì í ṣe pé wàá máa lọ ìgbà islam yín mọ́ bíbélì lọ́rùn ẹ jọ̀wọ́ mo fẹ́ mo pè yín níjà ni tẹ bá ní interest
Pe number is 08027550001 ni WhatsApp. A le jo mo bi a o si jo tesi waju. Fati Okodoro loruko mi. E se pupo. God bless you all. Bye for now.